Ọlọ́run ló dá ẹ sí o. Tó bá jẹ́ ènìyàn.
si regu. Ah, oni duro mi eshe. Kofi Michael pa obi lebu. Ah, Kofi pa bi lebu o Olorun to da esi. Alayo ba eyo o ba edupe o. Omo lojo ibi mo ni o ma da gojo gojo o. Eh, eni ma lojo ibi e ta ba edupe o. Mokia, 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 mokia.